Thank you.
tọ́jú ẹ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀. Mo kò lé lórí ìtò. I don't see spacing. I don't see square. Ọ̀rẹ́ mi ní yọ̀. Lẹ́bí tí ọ̀nà orí wọn ò bẹ́ẹ̀ tí ọ̀nà orí wọn ò ní spacing. Ó yẹ kó lè ní pátápátá. Ṣé òkò lójú yìí wọ̀? Adiós.